Yeah.
jẹ́ ká gbàdúrà. Dear Father, we thank you very much because your word is life. Bàbá wa àwọn adúgbòlọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ nítorí pé èyí ni ọ̀rọ̀ yín. We pray that that word will bring life in Jesus' name. Mo gbàdúrà pé ọ̀rọ̀ náà yóò mú iyì wá sínú ayé wa ní orúkọ Jésù. Pray that that which we will share together today. Mo gbàdúrà pé ohun tí a máa ṣe àjọpín rẹ̀ papọ̀ lónìí. Will bring change where change is necessary. Yóò mú ìyípadà wá níbi tá a ti nílò ìyípadà. Will bring revival where it is necessary. Yóò mú ìsọjí wá níbi tá a ti nílò ìsọjí. Restoration to those who are backsliding. Yóò mú ìpadàbọ̀ sípò wá fún àwọn tó ti pẹ̀yìndà. Bless your word even now. Ẹ bùkún ọ̀rọ̀ yín lónìí. Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Although time is gone, and yet we need to consider this word of God together. Ó tilẹ̀ jẹ́ pé àkókò ti lọ, ó ṣe pàtàkì fún wa láti jọ wo ọ̀rọ̀ Ọlọ́run papọ̀. Before we go home today, I'll share with us believers' responsibility to backsliding brethren. Lónìí kí a tó lọ, wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lórí ojúṣe onígbàgbọ́ sí àwọn apẹ̀yìndà. But the believer's responsibility to our backsliding brethren. Ojúṣe àwọn onígbàgbọ́ sí àwọn ará wa tó ti pẹ̀yìndà. The Bible tells us one of the signs of the last days is massive backsliding among the believers. Bíbélì sọ fún wa pé ìkan lára àwọn àmì ìkẹyìn ọjọ́. We find that in 2 Thessalonians chapter 2 verses 1 to 3. Chapter 2 verses 1 to 3. We find that it says, the day of the Lord shall not come unless there is a falling away first. That means when you see when you find one believer backsliding here, another believer backsliding there, that is not a falling away. That's just something that may happen. To ba ri onigbagbo kan bi to su to peyinda si kan peyinda lohun iye o ti so pe awon won yi gbogbo lo ti para ko. But when you see that thing multiplied in such a way that so many people, you find brother so and so, you can't find him again. Look for sister so and so, you can't find him again. Look for the other person is backsliding. The other one is also backsliding. The Bible tells us that when the end of the world is coming, that's how we will know. And it is important that we believers living in the last days should know. What should be our responsibility when we see our brethren backsliding? Ó wá yẹ kí àwọn onígbàgbọ́ nígbàkẹyìn kí á mọ tó jẹ ojúṣe wa nígbà tá a bá rí àwọn ará wa tó ń pè yìí dàkún lọ́dọ̀ Ọlọ́run. Because we read in the Bible about the children of Israel. A kà nínú Bíbélì nípa àwọn ọmọ Ísíráélì. They started a journey from Egypt. Wọ́n bẹ̀rẹ̀ ìrìnàjò láti Íjíbítì. But they never got to Canaan. Ọ̀pọ̀lọpọ̀ ò dé ilẹ̀ Kénánì. Majority of them perished in the wilderness. Ogunlọ́gbọ̀ wọn ló ṣègbè inú aginjù. They fell away. Wọ́n ṣubú. The same God that saved them was the same God that destroyed them. Ọlọ́run kan náà tó gbà wọ́n là, òun ló pa wọ́n run. And we are given a warning about them. In Hebrews chapter 3. Which is our text now. Hebrews chapter 3 verse 12. Take heed, brethren, lest there be in any of you an evil heart of unbelief in departing from the living God. He gives us the example of the Israelites. He has been speaking about them from verse 1. And he tells us that these people did not enter into the rest of God. Why?
They left the land of destruction, but they did not enter into Canaan. Because they fell by the wayside, their hearts departed from the living God. And now he gives us warning. He says, take heed, be careful, my brethren. You are saved. You are on the way to heaven. But be careful so that an evil heart of unbelief does not get into you. So that you depart from the living God. But exhort one another daily. While it is called today. Lest any of you be adding through the deceitfulness of sin. For we are made partakers of Christ. If you see now, this tells us that it's eternal security is not something you have, whether you do whatever you like, you don't do whatever you like, you'll just be saved eternally. It is conditional. We are made partakers of Christ if we hold the beginning of our confidence steadfast unto the end. There is a condition to fulfill. If you want to be a partaker with Christ in his kingdom, you have to hold the beginning of your confidence steadfast unto the end. He says you hold the beginning, not the end, the beginning of your faith. Why does he say that? What you find generally with many people is that when they start the beginning of the Christian journey, at the beginning they are fervent, they are zealous, they are committed, they are holy, they are careful, they watch everything, they don't allow any little thing to come near them. But as they go on over time, they begin to have this latitude. They allow anything and they feel that there's no problem. The older I get in the Lord, the more careless I can become. It says, hold the beginning of your faith. That is backsliding. Backsliding is when you begin to make allowance for things you didn't make allowance for before in your personal spiritual life. Some things that are negative, that are not good, that if it happened to you before, you have read it before, I found it back, my lost tears. If something small happened at that time, you will cry, you will pray, you will fast. Oh God, this is what I've done, you will pray. But as you are backsliding, you call it, I am maturing. But the Bible calls it backsliding. Then you begin to have this wide latitude and you allow a lot of things. That is backsliding. So we are made partakers of Christ if we hold fast our confidence until the end. From the title of the message, you see we say, our backsliding brethren. There is different between that backsliding, those who are still in the church, they are still among us, although they are backsliding, and those who are backsliding totally, and they are drawn away and away from the church. As
sí àwọn ọlọ́ wa tó ń gbọ́ ẹ̀yìn dà wọ́n sì wà nínú ìjọ o ṣùgbọ́n wọ́n ti ń gbọ́ ẹ̀yìn dà ó yàtọ̀ sáwọn tó tẹ̀ sínú ìjọ wa tó ti ṣáko lọ tó ti fi kristi sílẹ̀. Who are those that are backsliding? Who are those that are backsliding? Àwọn wo ló ń gbọ́ ẹ̀yìn dà ní lọ́wọ́lọ́wọ́ tó sì wà nínú ìjọ àwọn wo ló ti gbẹ̀yìn dà tá à rí wọn mọ́. Well, whatever they are, we need to know how to help them. Èyí ò wù kú ó jẹ́ ó yẹ ká mo bá ṣe lè ràn wọ́n lọ́wọ́. But those of us who help those who are backsliding, those who help those who are backsliding, ourselves must not be in any stage of backsliding. Àwa tí a bá máa ran àwọn tó ti gbẹ̀yìn dà lọ́wọ́ tàbí àwọn tó ń gbẹ̀yìn dà lọ́wọ́lọ́wọ́ a ò gbọ́dọ̀ sí nínú ìpele èyíkéyìí nínú ìgbẹ̀yìn dà náà. And so we have our point number one, troubling signs of backsliding. Àkọ́kọ́ kókó ọ̀rọ̀ wa lónìí. Òun náà ni àwọn àmì ìpẹ̀yìndà tó fara hàn. Troubling signs, telltale signs of backsliding, that when they, we see them, if we are spiritual, it troubles us. Those of us who are spiritual, those who are not spiritual, they don't even see it at all. But those who are spiritual, they can see it. When we see those signs of backsliding, it troubles us. And it's there in the lives of those people. I also want to tell you, àwọn àmì ìdánimọ̀ tá a fi mọ̀ pé àwọn èèyàn ti pẹ̀yìn dà ṣùgbọ́n tó lọ ń dáni láàmú tó bá jẹ́ ẹni ẹ̀mí tó bá dáhùn tó ń pẹ̀yìn dà yóò ṣe ọ́ inú rẹ̀ ò ní dùn ohun tá à ń sọ gan náà nìyí. So then look at Hebrews chapter 3:1, troubling signs of backsliding. Gbogbo àkọ́kọ́ Hebrews 3:1, àwọn àwọn àmì náà ti ìpẹ̀yìn dà tó ń dáni láàmú. If you see any of these signs in your life, it will trouble you if you want to get to heaven. Bó bá rí èyíkéyìí náà wà mí wọ̀nyí nínú ayé rẹ, ó yẹ kó fún ọ ní kàyéfì kó sì kó dà láàmú tó bá fẹ́ lọ sọ́run. If you see them in your life and it doesn't trouble you, I am troubled that you are not troubled. Bó bá rí wọn nínú ayé rẹ, ṣùgbọ́n tó ṣe láìbìkítà, ó jẹ mí lógún o, mo ní wàhálà tó gbé okò yẹ nǹkan náà. But if you see them in your life, and I'll give you 10 of them, if you see any of these signs in your life, it should trouble you, it should drive you to God and pray. It should cause you to seek the face of God. It should cause you to check up again so that you don't miss heaven at last. Take it, brethren, lest there be in any of you an evil heart of unbelief in departing from the living God. The first thing we learn is that backsliding begins when the heart of the believer stops to follow after God. Then backsliding has started. Ó bẹ̀rẹ̀ níbi tí ọkàn onígbàgbọ́ tó bá ti dẹ́kun àti mọ tẹ̀lé Ọlọ́run. No time, just put down Psalm 42:1-2 and Psalm 63:1. When those two passages are no longer true in your life, backsliding has begun. Àkókò sí fún wa kọ́sílẹ̀ o, orin Dáfídì 32, ẹsẹ̀ 1-2, orin Dáfídì 63, ẹsẹ̀ 1. Bí ò bá rí àwọn tá a kọ síbi nínú ayé rẹ mọ́, o ti ń pẹ̀yìn dà. David said, as the heart panted after the water brooks, my heart is panting after thee, O God. Dávidì ń gbé wíkì ló ti ń bí àgùnrín ti ń mí hẹlẹlẹ sí pa odò. Bẹ́ẹ̀ ni ọkàn mi ń mí hẹlẹ sí Olúwa. When that is no longer true in your life, bí ilé ò bá sínú ayé rẹ mọ́, then that's the sign backsliding has begun. Èyí ni àmì pé o ti ń pẹ̀yìn dà díẹ̀ díẹ̀. Your feet may still be following God, your physical body. Ẹsẹ̀ rẹ tàbí ara òdi ara yìí lè bá tẹ̀lé Ọlọ́run. In a kind of mechanical following. Ní ọ̀nà tó dàbí ti ẹ̀rọ. Outwardly you are still following the Lord. Nípa tara lóde ara ó ń tẹ̀lé Ọlọ́run. Because the inward conviction, inward flame, everything is totally lost. Ṣùgbọ́n iná ti ẹ̀mí yẹn, ìdánilójú ti ẹ̀mí yẹn, o ti pòórá. The backsliding has begun. Ìgbẹ̀yìn dá ti bẹ̀rẹ̀. We learnt about Judas in the morning. Akọ nípa Judas láàárọ̀. Please put down again Matthew 26:6-16. Kọ sílẹ̀ Mátò 24:30, ẹsẹ̀ 5:16. You find Judas Iscariot. Oh, the Judas Iscariot. When that woman washed the feet of Jesus. Ìgbà tí obìnrin tó ń wẹsẹ̀ Jésù. And Jesus accepted it. Jésù sì gbà. And then he said, why is this one wasting this alabaster? Why don't we sell it and give to the poor? Ó sì bẹ̀rẹ̀ sí àwọn ọmọ yìí sọ pé èéṣe tí obìnrin yìí fi alabaster òróró yìí ṣòfò. Èéṣe táwọn fi tà á kí á sì fún àwọn alágbèrè. The Bible, Jesus said, leave the woman alone. Jésù wí pé
Eventually, Judas Iscariot thought in his heart, if one is following this man, that person will die a poor man. I don't want to die poor. Therefore, immediately after Jesus did not allow them to sell that thing, so that they can put money in the purse, so that he can steal more money, he went after the high priest, I will sell him to you. How much will you give me? The Bible says in verse 16 of that passage, from that time, Judas sought opportunity to betray Jesus. That's from the point he saw that Jesus is not interested in money. I can't follow this man. Physically, he was still following Jesus, but his heart has left the Lord. That is still the same thing as we have read Hebrews 3:12. When your heart stops to follow closely after God, when you begin to follow from a distance, backsliding has begun. And the process of backsliding is so hidden and so gradual that it is imperceptible until a terrible havoc has been done. Satan never gives up on any one of us to see that we backslide. I pray you will not backslide. What are the signs of backsliding? Number one, when the believer's heart begins to refuse what he once held strongly before in Scripture, backsliding has begun. No, your heart begins to refuse the conviction you once held very strongly in the Bible before, you are no longer receiving them. Say it like this: there is an erosion of Bible conviction. That is the sign backsliding has begun. When your heart is no longer holding on to the convictions you had before, backsliding has begun. You may still be a Christian, you may still be in the church, you may even still be a worker, but backsliding has begun. Number two, when the heart is no longer seriously moved by God, when you are no longer sensitive to spiritual things, when you are no longer interested in spiritual engagements, when you are no longer affected by spiritual messages, backsliding has begun. That looks loaded. Let me break it for you. When the heart is no longer moved by God, backsliding has begun. No longer sensitive to spiritual things, backsliding has begun. No longer interested in spiritual engagements, backsliding has begun. No longer affected by spiritual messages, backsliding has begun. Proverbs chapter 14, verse 14. The backslider in heart shall be filled with his own ways.
When you are now satisfied with yourself, with your ways, when you are filled with your ways, no longer filled with the ways of God, backsliding has begun. That's still number two. Number three, when there is no more strong desire to be more like Christ, to grow spiritually, to be more useful in the hand of God, to be more holy, backsliding has begun. When there's no more desire in your heart to be more useful in the hand of God, you may see me say, I'm deeper life, but no desire to really grow spiritually, no desire to be holy, backsliding has begun. Now we are preaching on holiness and salvation and all that. You are not interested. When we are now talking about money and millions and prosperity, then you are happy. When you are no longer attending Bible studies, say Bible studies for those who want to know Bible. Me, I'm interested in making money. That's backsliding. Number four. When personal fellowship with God is totally lost, or even though it's not lost, it's meaningless, backsliding has begun. Let me break that down for you. When quiet time is no more, that's still number four, quiet time is no more, or it is as good as nothing, that's backsliding. When there is no hunger for the word of God, that shows no fellowship with God anymore, prayer has become an unnecessary burden, an evil that, well, I just have to do it, but actually I'm not interested. Backsliding is there already. Number five, when there is no longer the freshness of the Spirit, the Holy Ghost no longer communicates with you, neither rebuke comes to you, there is no rebuke, no guidance, no encouragement, no communication. You know, a normal believer, every day, either there is an encouragement from the Holy Ghost, or there will be a rebuke from the Holy Ghost, or there will be an exhortation from the Holy Ghost, or there is no guidance from the Holy Ghost, or the guidance from the Holy Ghost. But in your life, a whole day, 2 days, 1 week, 2 weeks, 1 month passes, and there is no rebuke from the Holy Ghost, no guidance, no encouragement. Everything is just dead, like a dead telephone. The backslide is already there. Sometimes if you have telephone in your house, you just wonder, all through yesterday there was no phone call. Last 3 days now, is it that nobody called me? What's the matter? This thing is just silent. I don't know, maybe nobody called me. And then you pick the telephone, you put it is dead. The Nitel people, they have caught it. When the link that links you with the Holy Spirit, as we learn this morning, is cut off,
backsliding is there already. Nígbà tó ń tó sọ pọ̀ mẹ́mí mímọ́ tá a bá ti gé kúrò, ìgbẹ̀yìn láti bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Number six. Ìkẹfà. When there is no more interest in fellowshipping with the believers. Nígbà tó bá ní inú dídùn ní bíbá àwọn ọmọ Ọlọ́run ní ìdàpọ̀. No delight in being with brethren. O ní ayọ̀ láti wà pẹ̀lú àwọn ará. When you are always suspecting them and you are playing the lone ranger in the fellowship. Backsliding has begun. Ìgbà tó pẹ́ ṣe ló ń fura sí gbogbo ọmọ Ọlọ́run báyìí. Ìwọ nìkan àtẹ́tí rẹ méjì lọ́jọ́ ń lọ káàkiri. O bẹ̀rẹ̀ sí gbẹ̀yìn dà. When you find that you don't have any interest in fellowship of believers. Tó bá ní pé inú ẹ̀ òdùn láti ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run. You find yourself more at home among sinners and backsliders. Ó tẹ Ọlọ́run láti rí ara rẹ pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀ àtàwọn àgbẹ̀yìndà. Spiritual discussion is no longer your interest. Ọ̀rọ̀ nígbà tí ẹ̀mí ìdàkúrọ̀tọ̀ tí ẹ̀mí kò dùn mọ́ ọdún mọ́. There is no delight in being with the brethren anymore. Ó láyọ̀ láti wà pẹ̀lú àwọn ará nínú olúwa mọ́. When you don't come to church, it's like, well, I just have to come so that I come. Gbogbo wa tẹ̀ wá sí ilé ìjọsìn pàápàá. O wá náà ni ká lè sọ pé o wá. And although you are physically in among the brethren, in your heart, you are no longer there. Mo lè pé nípa tara a rí ọjọ́ kó bá yá wo ojú rẹ méjèèjì. Nínú ọkàn rẹ, o ti lọ jìnà. Backsliding has begun. Ìgbẹ̀yìn láti bẹ̀rẹ̀. Number seven. Ìkeje. When other loves choke out the love of God in your heart. Backsliding has begun. Nígbà tí àwọn ìfẹ́ mìíràn tó ti fún ìfẹ́ Kristi pa nínú ọkàn rẹ, ìgbẹ̀yìn láti bẹ̀rẹ̀. Let me even say it properly. When other loves have choked out the love of God in your heart, backsliding has advanced. Nígbà tí àwọn ìfẹ́ nǹkan mìíràn tó bá ti fún ìfẹ́ Ọlọ́run pa nínú ayé rẹ, ìgbẹ̀yìndà rẹ ó ti lékè nkà. Love of money. Ìfẹ́ owó. Love of a woman. Ìfẹ́ obìnrin kan pàtó. When because of marriage to a woman you must lose your fellowship with God, backsliding is there has begun already. Tó bá ti dé ìgbẹ̀yìndà nínú ayé rẹ tó ní ìgbéyàwó pẹ̀lú obìnrin kan, ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run o ti sọnù, o ti gbẹ̀yìndà. Because of your marriage to any man or woman, because of your friendship with anybody, your fellowship with God is cut off, backsliding has advanced. Torí pé o fẹ́ ọkùnrin kan báyìí o, torí pé o nífẹ̀ẹ́ ohun kan tàbí mìíràn, ìdàpọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run o ti lé èjò ní lárí mọ́. Ìgbẹ̀yìndà rẹ o ti gòkè sí. When any other love under the sun should take the love of God away from your heart, your backsliding has progressed. Tí ìfẹ́ ohunkóhun lábẹ́ òòrùn yí o nínú ayé yìí, tó bá ti mú ìfẹ́ Ọlọ́run kúrò nínú ọkàn rẹ, o ti gbẹ̀yìndà kọjá ibi tó rékọjá tó pọ̀ tó gbà. Ìkẹjọ. When sin no longer appears sinful, there is increasing desensitization to sin. Backsliding has been almost completed. Nígbà tí ẹ̀ṣẹ̀ kò bá jọ ẹ̀ṣẹ̀ lójú rẹ mọ́, tó yẹ pé o ní ìmọ̀lára pé kí ní yí ẹ̀ṣẹ̀ ní àkókò yẹn pàápàá, ìgbẹ̀yìndà rẹ ó ti fẹ́ di àṣeparí. Hebrews chapter 3 verse 12. Hebrews orí kẹtẹsẹ̀ kejìlá. Verse 13, sorry, but exhort one another daily, while it is called today, lest any of you be hardened through the deceitfulness of sin. Ṣùgbọ́n ẹ máa gbára yín níyànjú lójoojúmọ́. Níwọ̀n ìgbà tí a bá wí pé a bá pè ní òní, kí a má bàa ṣe ọkẹ́ ẹnikẹ́ni nínú yín le nípa ẹ̀tàn ẹ̀ṣẹ̀. When sin deceives you. Tẹ̀tẹ̀ bá tún ọ̀. And it's no longer looking sinful anymore. Ẹ̀ṣẹ̀ yẹn kò wá dàbí ẹ̀ṣẹ̀ lójú rẹ mọ́. Sin that will shock you before. Ẹ̀ṣẹ̀ tó máa dẹ́rù bọ́ tẹ́lẹ̀. Now you are saying just a little lying. O ní irọ́ kékeré yẹn. Little anger. Ìbínú kékeré. Little stealing. Olè kékeré. Little fornication. Àgbèrè kékeré. And everything is little. Ohunkóhun tó àìwà bí Ọlọ́run ni òun pè ní kékeré. That means backsliding has progressed in your life. Ìyẹn fi hàn pé ìgbẹ̀yìndà ayé rẹ ó ti dàgbà sí. Sin is no longer sinful. Ẹ̀ṣẹ̀ kò jẹ́ ẹ̀ṣẹ̀ lójú rẹ mọ́. And you are able to make allowance for more and more sin. Ṣé ló ń gbé ààyè fún àwọn ẹ̀ṣẹ̀ sí? You are like the balloon that when you blow air into it, it will expand. Take in more. It will blow it more, it will expand. Then you blow it more, it will expand. You are able to make allowance. One day you will commit the last sin that will break that balloon. God forbid, that person will land in hellfire.
o dabi blon blon ta won de ma o to ma o fo na ni mo wa fe degun die si yo he mo wa to fe die si yo to bi si o fe ese ni ye o ti gba so da ese to keyin ti blon blon yo ti o fo jo te ni o ba le lorun apadi. I pray it will not be you in Jesus name. Mo gba re bo ni sele ti oloruko Jesu. But when you are becoming desensitized to sin, mo ba wa de to ni mo lara fun ese mo. Let me explain. Yes, the first day you take hot water and put in your mouth, ojo akoko to mo mi gbo to fi senu re, you punch your mouth, ojo elenu, you put it down, o ya gbe le, then the following day, ojo keji, you try it again, o tun gbiyanju re, you punch your mouth, ojo elenu, you put it down, o gbe le, then the third day, ojo keta, you discover that it didn't burn you the third day as it burned you the first day, o wa ni pe bo se jo ojo keta o ya so ojo kini, you are able to manage it a little, o gbiyanju lati fara mo die, by the time you do that for 2 weeks, you can take a cup of hot water like this from the fire. I remember when we were in secondary school. You know these things that literally 2 young people do. And we had this competition of a tea drinking competition. And they would bring hot tea, steaming tea, and put it on the fire. And they will call the people we contest. Maybe about 12 of them. Then they take that tea from the fire like this, in front of in the dining hall, in front of every one of us. And then you will find this fellow will just take that hot tea from the fire like that and he's putting it in the mouth straight. Oh, then ye he has trained his mouth, his lips, and everything to accept that hot water. When you have trained your heart to accept sin, the sin that when you were first born again, the day you committed it, you always committed suicide. But now, you feel it's not so much. It's just, I can still be walking on the road and I can repent. Father, I'm sorry. Father, I'm sorry. In Jesus' name, Father, I'm sorry. While you are walking, no prayer, nothing, no sorry, no. And then you feel that God has forgiven me. That's the end of it. Then the next day you are going to commit that same sin. You don't even remember to repent of it anymore. Gradually, you are going away from God. And what you are going to do, you are going to do it. That's your target. So that's a good part. Inu le abra je to ba ge to pe o fe le ku lo gogun so pe o ti fe so o fe di o fe so jobo Olorun na niye o ka o lara o gbadura ke ke Olorun e gbadura wo si ko iwo kan na na loni ngo ba de se kan baye o te wo pe a ko ti poju na bo ba ri loju loju opopo Olorun da le se mi ji mi ngo mi na o de se ye o ni ro ta so dari ji ese mo. When that happens in your life, backsliding is almost completed. Ngo ye le ba se no aye re ipeyinda re o ti Number 9, when there is an open committing of sin and the soul is cut off from God finally, backsliding is completed. You can put down Hebrews chapter 10 verse 38. And number 10, when there is total withdrawal from grace, as evidenced by withdrawal from fellowship with God and with brethren, backsliding is finished. Now, the last one is what most of us know. But whoever will get to number 10 started long ago from number 1. And as we are all here this afternoon, where are you? Are you backsliding? Are you backsliding? Although we know we all stand by grace, but
Examine yourself. Are you still standing in grace? Are you still standing in God? Now, in case somebody has backslidden, you ought to repent today. Hosea chapter 14. Hosea chapter 14. God has given a promise. If you realize that you are backsliding little by little, don't close it up. Don't say, well, it doesn't matter. Don't let there be total death before you start praying for healing. Once you find there is a problem of backsliding little by little, begin to pray. Hosea 14 verse 4. I will heal their backsliding. I will love them freely, for my anger is turned away from him. That takes us to point number two. Treatment required from spiritual brethren to backsliding brethren. Treatment from spiritual brethren to backsliding brethren. In Galatians chapter 6 verse 1. Brethren, if a man be overtaken in a fault, ye which are spiritual, restore such an one in the spirit of meekness, considering thyself, lest thou also be tempted. When somebody backslides, the Bible tells us what to do. Believers have the duty of exhorting one another, encouraging one another, supporting one another. This journey to heaven is not easy. Let us help one another. When a fellow believer begins to backslide, and you notice the evidences of backsliding in his life, the temptation for you is that, well, you feel that, well, I am better than him. What prospect for all of us? Once one of us is conquered, it is a bad thing for all of us. It's our responsibility to demonstrate loving concern over the spiritual welfare of fellow believers. We should show concern over the spiritual welfare of one another. It is not wrong when we meet one another and you say, my brother, how are you? How is your family? It is not wrong to say, how is your quiet time? If anybody asks you that, don't say, why are you asking me? It is normal. If they to ask you, my brother, I hope your quiet time is still going on well. I hope there's no problem. So if the person is asking you, he's asking with love. Let it be a sign that he cares for you. Buddha, Romans chapter 15 verses 1 and 2. We who are strong shall bear the infirmities of those who are weak. Number 2, responsibility.
we should look out on the spiritual life of the unstable brethren among us. Ẹ jẹ́ ká máa ṣàkíyèsí ìgbésí ayé àwọn ẹ̀mí, àwọn aláìdúró ṣinṣin tó jẹ́ arákùnrin láàrin wa. Although number one we say we should take care of one another. Àkọ́kọ́ àkọ́kọ́ ni ká bójútó ara wa. Especially. Ṣùgbọ́n lọ́nà àkànṣe. Especially. Lọ́nà àkànṣe. Especially. Lọ́nà àkànṣe. We should look out on the spiritual life of brethren that are not stable among us, or those who have a history of backsliding among us. Ẹ jẹ́ ká máa ṣe àkíyèsí ìgbésí ayé àmì àwọn tí ẹsẹ̀ wọn ò dúró déédé. Nínú ìjọ Ọlọ́run tàbí àwọn sọ pé nígbà kan tàbí ìgbà méjì mẹ́ta sẹ́yìn wọ́n ti pẹ̀yìn dàrí. If you know a brother tó bá máa kùn nìkan who has been disciplined once twice about backsliding into one sin. Tó pé wọ́n ti bá wí nínú ìjọ lẹ́ẹ̀kínní ẹ̀kejì ẹ̀kẹta tó pé pẹ̀ ìdásílẹ̀ ẹ̀ṣẹ̀ kan náà. And it's in your district. Ó sì wà ní ẹkùn rẹ. We should care for one another. Ẹ jẹ́ ká bójútó ara wa. For such a brother, such a sister, we should care for her specially. Irú arákùnrin yẹn tàbí arábìnrin tó wà nínú kò bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká bójútó ní ọ̀nà ọ̀tọ̀. You are passing in front of his house. Ó kọjá iwájú ilé rẹ̀. You think he should be in the house at this time. Ó rò nínú ọkàn rẹ̀ pé ilẹ̀ ti ṣú ẹkún wà nílé báyìí. You find his windows shut. Ṣé náà ti fèrèsé rẹ̀. Check up in the house. Bẹ́ẹ̀ inú ilé yẹn. Where is brother so and so? Arákùnrin báyìí báyìí ń kọ́. To be sure that he has not gone into his sin anymore. Láti rí bẹ́ẹ̀ kò ní padà sínú ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́. Let us take special care over such people. Ẹ jẹ́ ká ṣe ìbójútó ọ̀rọ̀ ọ̀tọ̀ fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀. We should be close to them. Ká súnmọ́ wọn. Put down again Romans chapter 14 verse 1. Ẹ jẹ́ ká kọ́ sílẹ̀ Rome oríkẹ̀rẹ̀lẹ́ ẹsẹ̀ àkọ́kọ́. He says, him that is weak in the faith, receive ye. Ó ní ṣùgbọ́n ẹni tí ó bá ṣe àìlera ní ìgbàgbọ́ ẹgbà. Let them be close to you. Ẹ jẹ́ kán súnmọ́ yín. Help them in a special way. Ẹ ràn wọ́n lọ́wọ́ ní ọ̀nà àrà ọ̀tọ̀. Number three. Ìkẹta. Immediately a brother or sister shows the first sign of backsliding or foot dragging. Immediately you see those first signs, begin to pray for him, visit him, and seriously charge him before he goes totally. Ní kété tó bá bẹ̀ ti rí àmì padà sẹ́yìn àkọ́kọ́ nínú ayé arákùnrin tàbí arábìnrin kan tàbí ẹgbẹ́ nípa ti ẹ̀mí ó ń wọ́sẹ̀ ńlẹ̀ rí pé lẹ́lẹ́kẹsẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà fún o bẹ́ẹ̀ wò rí pé o tún fún ní àmọ̀ràn náà o fún ní ìkìlọ̀ láti pé kó kí ìsára. His brother did not come to fellowship today. Ní àkókò ìdàpọ̀ arákùnrin kò wá síbẹ̀ lónìí. Next week you will look for him. He doesn't come. He comes, but he comes very almost to the end of the thing. Ọ̀sẹ̀ tó ń bọ̀, ìgbà tó máa dé sínú ìjọ ti ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ parí. The other time, you even have to go and beg him and drag him to come to church. Nígbà mìíràn ẹ̀wẹ̀, ṣe ló lọ ń bẹ́ẹ̀ tó rọ̀ kó tó wá sínú ìjọ. Immediately you see those signs of foot dragging, begin to pray for that person, visit that person, charge that person so that he will not go to hell. Get others to do the same to him. Ní kété tó bá rẹni yé nípa tẹ̀mí ṣe ló ń wọ́sẹ̀ nílẹ̀ kò rìn déédé mọ́ irú ẹni bẹ́ẹ̀ lọ́dọ̀ kẹsẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà fún bẹ́ẹ̀ wò gbaníyànjú tún lọ sọ fún gba àwọn arákùnrin mìíràn níyànjú láti ṣe iṣẹ́ ìránṣẹ́ kan náà sí i. Number four. Ìkẹrin. Begin to warn and challenge a believer that was formerly zealous, committed, a worker, but now he is still a worker, still coming to church, but one by one is dropping all the work of God in his hand, in her hand. Begin to warn and challenge such people. Backsliding is beginning. Nígbà tó bá rí onígbàgbọ́ kan tó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní ìtara ó ní ìfaraẹniyì ó ti ẹ̀jẹ̀ òṣìṣẹ́ ó sì rí pé ó ń ṣiṣẹ́ ẹ̀gàn ṣùgbọ́n lọ́kọ̀ọ̀kan ó ti kọjá ẹ̀ sílẹ̀ kí lójúṣe rẹ kìlọ̀ fún ó tó sì pé níjà. You see this brother. Orí arákùnrin yìí. He was number one in the work of God before. Nínú iṣẹ́ Ọlọ́run òun ló máa ń wà níwájú. But now he is the one that is flagging in zeal. Ṣùgbọ́n báyìí òun ní ìtara rẹ̀ tó ń jóná jó lẹ́yìn. His consecration is withering away. Ìfara ẹni jí rẹ̀ ṣe ló ń sọ nù. The work of, I hope you workers know that for you, backsliding is the work of God in your hand. Not that you are sick, not that you are traveled out of town, not that you have gone to another region. The work of God in your hand, you are dropping it one by one, you are dropping it one by one. For you, that is backsliding, worker. Ìwọ òṣìṣẹ́ gbọ́ tẹ́tí gbọ́ mi. Nígbà tó yẹ pé kì í ṣe pé o ṣàìsàn, kì í ṣe pé o sí lé pé o ti orin àjò lọ sí ibòmíràn.
iṣẹ́ Ọlọ́run tó wà lọ́wọ́ rẹ ní gbọ̀ngàn rẹ̀ sísọ sílẹ̀ ìpẹ̀yìndà nìyẹn fún ọ. It's not until you go into fornication you are a backslider. Walker, you are number one. The work of God could not go on without you before, but now the leader has learned to go on without you. He says, leave that brother, leave sister so and so. Let's continue, because if we wait for him, this thing will not be done. You are backsliding already. Ìwọ òṣìṣẹ́ kò dìgbà tó bá tó ṣàgbè kó tó pẹ̀yìndà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú iṣẹ́ Ọlọ́run iwájú láti máa rí ọ. Táwọn bá rí ọ nínú iṣẹ́ yẹn, ó dàbí pé ó máa ń ni wọ́n lára tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Báyìí o, ẹni tó jẹ àdarí, ó ti wá kọ́ láti pé kó máa ṣiṣẹ́ lọ láìsí ọ ńbẹ̀, ó ti ń pẹ̀yìndà. Number 5, inform the leaders of a brother or a sister who seems not to be responding to your effort to cure his backsliding that is coming on. Nígbà tó bá rí arákùnrin tàbí arábìnrin tó pẹ̀yìndà tó ṣapá rẹ títí, ṣùgbọ́n ó dàbí pé kò lẹ́sọ yá lọ sọ fún adarí rẹ nípa arábìnrin bẹ́ẹ̀. No, I say that person still, you have seen that he's beginning to go back little by little, and you are trying your best. The person doesn't respond. Before he goes too far, inform the leaders. I didn't say gossip about it. I didn't say go and tell everybody all over the nation. I said tell your leaders so they can help such a person. And kò sọ fún adarí rẹ tó bá rí ẹnìkan fẹ́ pé ó ti ń pẹ̀yìndà díẹ̀díẹ̀. Gbogbo àpọ̀n rẹ lórí láti kó padà sọ́dọ̀ Ọlọ́run. Ó jẹ́ òtúbáńtẹ́ kó tó pẹ̀yìndà pátápátá. Sọ fún adarí rẹ̀ ní kó máa tọjọ́ kó máa ṣòwò wọ́n káàkiri fún arákùnrin arábìnrin káàkiri. Adarí rẹ̀ olùṣọ́àgùntàn rẹ̀ òní kó sọ fún. Number 6, ìkẹfà, approach God in serious intercessory prayer. Tọ Ọlọ́run lọ nínú àdúrà ìṣìpẹ̀ tó lágbára. With fasting if necessary. Tó bá ṣeé ṣe gan. For a brother or a sister who now has shown an open sign of total backsliding. Fún arákùnrin tàbí arábìnrin náà sọ pé nísinsìnyí ó ti fi àmì hàn gbangba pé òun ti pẹ̀yìndà. 1 John 5. Jùhánù kí ni orí karùn-ún. And in verse 16. Ẹsẹ̀ kẹrìndínlógún. 1 John 5:16. Jùhánù kí ni orí karùn-ún ẹsẹ̀ kẹrìndínlógún. If any man see his brother sin a sin which is not unto death, he shall ask, and he shall give him life for them that sin not unto death. There is a sin unto death, I do not say that he shall pray for it. Bí ẹnikẹ́ni bá rí arákùnrin rẹ̀ tí ń dá ẹ̀ṣẹ̀ tí kì í ṣe sí ikú, òun ó béèrè, òun ó sì fún ní iyè fún àwọn tí ń dá ẹ̀ṣẹ̀ tí kì í ṣe sí ikú. Ẹ̀ṣẹ̀ kan bẹ sí ikú, èmi kò wí pé kí òun kí ó gbàdúrà fún èyí. As we approach the backslider, bá ṣe ń tọ àpẹ̀yìndà lọ. We should first of all have approached God first of all. Ó wà pápá tó jọ ṣe wa ni pé ká kọ́ tọ Ọlọ́run lọ́dọ́. After that, we can now approach the backslider. Lẹ́gbà tó bá ti bọ́lá ọ̀sán nípa rẹ̀, ó wà lọ bá ẹ̀ lọ́wọ́ àpẹ̀yìndà lọ. Let me say it like this. Yes, sọ báyìí. 1 John 5:16 comes before Galatians 6:1. Jùhánù kí ni orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìndínlógún, òun ló ṣáájú Gálátà orí kẹfà ẹsẹ̀ àkọ́kọ́. You will see that in the example of Samuel and Saul. Ó rí àpẹẹrẹ èyí nípa Sọ́ọ̀lù àti Samuel. When Saul backslid. Ìgbà tí Sọ́ọ̀lù pẹ̀yìndà. Samuel first of all approached God in 1 Samuel 15:10. Ṣé ni Samuel kọ́kọ́ tọ Ọlọ́run lọ? Ní Sámuẹ́lì kìíní orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹwàá. He prayed all night. Ó gbàdúrà ní gbogbo òru náà. For Saul. Fún Sọ́ọ̀lù. Then in verse 11. Ní ẹsẹ̀ kọkànlá. The following morning. Ní òwúrọ̀ ọjọ́ kejì. He now went to meet Saul. Ó lọ bá Sọ́ọ̀lù. First he approached God in prayer. Àkọ́kọ́ ó tọ Ọlọ́run lọ nínú àdúrà. Then he approached the backslider for restoration. Lẹ́yìn náà ó wá tó àpẹ̀yìndà lọ ká lè mú padà bọ̀. This is the requirement of God from you and me. Ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ àti èmi rèé. As you look among us, bó bá ṣe wo àárín wa, you will see some brethren that have gone away from the faith. Ó rí pé àwọn arákùnrin tàbí arábìnrin wọ́n ti ṣàkóso. As you look among us, you will see some people that are still among us, but they are no longer among us. Àwọn kan wà lára wa, ṣùgbọ́n dà pé wọ́n sí lára wa náà ni. Don't let these people die. Ṣé mama jẹ́ ń kú? Don't let these people go to hell. Ẹ má ẹ̀gẹ́ lọ sọ́rọ̀ àpá yìí. Let's help one another. Ẹ jẹ́ ara wa lọ́wọ́. It is too late for any of us to backslide now. Ó ti kò rẹ̀ tọ́ fún wọn láti pẹ̀yìndà mọ́. It is too late now.
O ti pẹ ju fun wa. For anybody to now be backsliding. Ko be sipe idala ogo yi. Why didn't you backslide 10 years ago? Odun me se e se lo ti gbeyin. Why didn't you backslide 5 years ago? Odun me se e se lo ti gbeyin. For backsliding, now when Jesus is just about to come, when the angel has put the trumpet in the mouth about to blow, is it the time you're backsliding? Igba ti Jesus be de tan yi. Igba te ka le fi pe se o to be fun ba yi pe pe igba lo ke ya. You have suffered, you didn't backslide. You went through persecution, you didn't backslide. You were cheated, you didn't backslide. You were sick, you almost died, you didn't backslide. Everybody forsook you, you didn't backslide. The church disciplined you unrighteously, you didn't backslide. Now you are going to backslide now. Some of you have even gone too far. If you go to the world now, they won't even accept you again. So why do you want to backslide now? We must not backslide. We must go on in faith. And we can continue the journey and finish it without one day of backsliding. Point number three. Triumphant testimony. Triumphant testimony. Of saintly believers. Sorry, of serious believers. Triumphant testimony of serious believers. I want to tell you that there have been people who follow the Lord without backsliding for one day. Enoch followed God, not one day of backsliding. Not one day of backsliding. Paul the apostle followed the Lord. Not one day of backsliding. All these people who disciples of Christ, they follow the Lord. They didn't backslide. And we also can follow the Lord without backsliding. In Romans chapter 8. Romans chapter 8. And in verse 35. It says, what? Who shall separate us from the love of Christ? Only tani kini nkan na. Shall tribulation or distress or persecution or nakedness or famine or sword, or is it height or depth or creature or anything or angel principalities? What is it that shall separate us from the love of Christ? We also can have a testimony and say, by the grace of God, I have lived all my Christian life. I have fought the fight. I have finished the faith. I have kept the faith. There is a crown waiting for me. By the grace of God, you can live all your Christian life without a single day of backsliding. But I want to warn all of you. Jesus has said, the first shall be last, and the last shall be first. That means those who are going in the front before, they will begin to fall down, fall down, fall down. Then those who are behind will go to the front. Then those who are falling down, by the time they rise up, they will be at the back. If you backslide, before you come back into Christ, some people would have made the progress you should have made. You will be at the back there. I pray you will not be at the back. You backslide. Jesus will soon come. Yes, even if you're having a problem now, don't worry. Christ will soon come. Even if you pray, pray, your problem does not go. Don't worry. Christ will soon come. Even if you have been persecuted,
and there is no food, hunger is about to kill you, don't worry. Jesus will soon come. Even if you are misunderstood and nobody likes you, don't worry. Jesus will soon come. The time we have spent is more than the time remaining. Don't get me wrong, I don't know when the Lord will come. The signs are there. But any time from now, the Lord will soon come. And when he comes, if he doesn't find you in Christ, if you are backsliding, what shall be your Lord? Hebrews chapter 3 and in verse 14. Hebrews chapter 3 and in verse 14. Here he tells us, for we are made partakers of Christ if we hold the beginning of our confidence steadfast until the end. Nítorí àwa di aláwọ̀ pẹ̀lú Kristi, bí àwa bá di ìpilẹ̀ṣẹ̀ gbẹ̀kẹ̀lé wa mú ṣinṣin títí dé òpin. I beg you, I plead with you, church. Mo bẹ̀ yín o, mo rọ̀ yín ìjọ Ọlọ́run. I say, where is so and so? Ìgbà mìíràn máa bèèrè pé arákùnrin báyìí ń bọ̀. And I don't see him anymore. Sometimes I don't see the sister anymore. What has happened? Sometimes I meet some of them on the road. Said, where are you coming from? Where have you been? He said, then he will smile. He will say, I'm still in town. Then I say, where are you? Are you still in so-so-so district? He says, no. Which other district are you now? He says, anyway, then they will begin to say, man, he cannot come straight anyway. Well, anyway, I'm still in Christ, yeah? Anyway, then I look at them second time, and then I look at them very well. I know that this one has gone. Irú àwọn bẹ́ẹ̀ ń gbọ́ bá bí wọ́n pé iṣẹ́ oṣù wa ń lu yìí náà, wọ́n ní ẹmu wa ń lu iṣẹ́ oṣù wa ń nú ìjọ, wọ́n ní dáhùn ara o. Wọ́n máa pẹ̀sọ̀ náà ni mo ṣì wà nínú Kristi náà. Irú àwọn ẹ̀mà wọ̀ lẹ́ẹ̀kejì, wọ́n ti lọ jìnà. Don't let us go back. Ẹ má jẹ́ apẹ́ yín dán. Please, if you know any of them that have gone back, ẹ jọ̀wọ́ ta bá mọ̀ nínú wọn tó ti pẹ̀ yín dán. Well, tell them that it's too late to backslide now. Ẹ jẹ́ sọ fún wọn, ó ti pẹ́ jù fún wọn báyìí láti wọ́n pẹ̀ yín dán. It's time for us to get ready for the trumpet sound. Àkókò ni láti dúró láti máa retí ìgbìgbì. And for those of us who are standing by grace, àwa tá a dúró ní orí ọ̀fẹ́. Please don't think that Satan will give up on you. Dákun. Máa lérò nínú ọkàn rẹ pé èṣù ò fi ọ sílẹ̀ bẹ́ẹ̀. The only one Satan will leave alone is the one that has gone to heaven. Ẹni tó ti dọ́run òun nìkan lè ṣú fi sílẹ̀. As long as you are in this world, in this flesh, tó bá ti wà nínú ayé nínú ọ̀rọ̀ ṣe, Satan will try to pull us back. Èṣù á fẹ́ fà wá sẹ́yìn. But as we had in the morning, we have to make up our minds. You know, I made up my mind. Many, many years ago, the person who led me to Christ, who introduced me to the gospel, who through whom I got into fellowship, we were classmates. And this boy, very zealous, in the morning he will gather us in the room where we will pray, we will do quiet time, we will do a lot of things. We looked up to him as a model, even though we were about the same age. We respected him. And he was the president, I think, of our fellowship. I wasn't even born again at the time. They were just helping us. Eventually, I got born again. And eventually, we finished the school at that time in the secondary school. Eventually, we left the school that year. Àwa fi léwé ẹ sílẹ̀ nígbà àpárí. And then the result came. Èsì ìdánwò dé. And he made it, I made it.
then he entered the university that same year. I went to the higher school for the HSC, and then he went his way, I went my way. But I remember when we were in the holiday waiting for the results. He was in the holiday job somewhere. I went to the place. By that time, I had got in touch now with a Bible church like this. Not Deeper Life, but in the church I belong there. I was attending the Bible study in Deeper Life. And then I went to this boy, and then when I saw him, we discussed, and then we were going on the road, and then he saw the way I did this. He saw the sobriety in me. He saw that I was not free with God. He saw the holy fear that a believer should have. Then he began to tell me. Now he said there are some people. They'll be talking as if, you know, you go to university, I wasn't in university. They'll be walking as if, you know, as if the world is, you know, everybody is a sinner. He said a lot of things. He said, if I look there up and I sin, I will go back to God. I saw that carelessness in him. But I kept quiet. I didn't say anything. If I had known, I would have spoken. Well, eventually, I entered the University of Ibadan. And he now transferred from Nsukka, where he was. He came to Ibadan, where I was. And then he came into the university, and I saw him. Baba, you must read. He had changed completely. I spoke to him. He said, go away from me. He will smoke. He will drink. I will pray in my room. I will go to him. We are in the same hall. Ezekiel, I will go to his room. Bro, what's the matter? So and so, Julius, what is the matter? He never listened to me. He said, go away, all these things. He pushed everything away. He was telling psychology and this and that. He had forgotten everything about the Bible. Eventually, we left the university. And then a few years after that, I saw one of the people who were in the fellowship together. I began to ask after all the people, so and so, so and so. Then I asked about this boy. He said, you didn't hear? He said, you didn't know? Julius died there. Then he mentioned the time. Only Julius, he was where I stood, I didn't know what came on me. So that this boy will die like this and go to hell? Like as a sinner? This boy, through him, many people got into Christ. My mind began to play back what he said when we were going on the road the other time. What he did in the was everything. It's like a tape player playing everything back. I stood there like this, and the other boy that was talking to me was not a serious person. He was not very serious. I said, he has gone. And where I stood, the sadness and the sorrow in my heart could not be spoken. It was my office. I could have started crying. It was in the office. They would be wondering what was happening to me in the office. When I got to the house, my mouth could not eat. I couldn't control myself. It's like, even till now, when I'm talking about it, because if you know Julius, he shouldn't have backslidden. Julius
ti ipo ese ipo to pe ti peyindaye o ba mi nu je lopolopo o to se yin pe mo be si ronu mo nlo ti ni kankan ba si jori loju popo oro to so nigba won yen awon to ti so nigba se se iseyin to ti gbe awon elomiran ro ati be lo a ri pe ni ibi ti mo wa yen inu mi odun rara mo be puta ko sukan mo ya mo kan dale na ni to pe awon yo ma won ba wa ri pe ki ro sele seni ye eni to ba mi so to fi royin to mi leti gan papa nko oro na ko kala rara igba ti mo dene bi mo bo se be si se mi gan and if you backslide, some people have gone into the kingdom through you. What will you tell them? What will you say caused you to go back? You have been a source of blessing to other people. If you go back now, it will take time, but Satan will accept you back. It will take some time. Because he will first of all want to, are you sure? Because he knows how far you have gone. Can you backslide? He will be surprised. If eventually you convince him, yes, I am back, he will take you. But how do you find your way back to Christ? We mourn for those who are backsliding. And for those of you who are standing, we are pleading, remain true to Christ until the end. Anywhere you go under the sun, whether you live in fear, you go anywhere, remain true to Christ. When the trumpet will sound, when we are gathering to the sky, you will know how many of us here made it. You will know those who did not make it. The question is, will you be one of those who will make it? Will I be one of those who will make it? He just pray for you. You will not go back. Oh, people are backsliding nowadays. And it's like the devil is doing last minute work. And he's trying to take a lot of people away. He has ministered in this our church before. Some have done something for the Lord before. Going back now. Will you be one of this? I pray for you. You must never go. Let's stay true to the Lord. Let's be faithful till the end. If it remains 2 minutes before you backslide, if you must die, die and let us bury you and go to heaven. If you backslide into sin, but if you backslide into sin, what are we going to say? What are we going to say? What are we going to say? Oh, my God.